back somersault get up catch. So bí màá ṣe roll ball mi fẹ́ block mi. Yeah. Let's go. Better go back. Maintain the middle so that Emma will fall. Okay. Maintain middle yẹn ní kẹ́ máa maintain so that màá lè serve ní middle camera yìí ní kẹ́ maintain. Tẹ́ bá ti wọ́ sí bíbá mi ní serve ní go back go back go back. Yeah. Right. Middle camera leleyi camera ni middle èmi kọ́ ni middle. Yeah, let's go. One. Ẹ lọ sẹ́yìn dáadáa ní sẹ́kẹ̀ ẹ̀ choke mi. Ó jà ó yà ẹ fẹ́ ibẹ̀ yẹn. Movement yẹn kò dé. Movement as in tí n bá wá báyìí ṣé ibi ni màá. Mo ti sáfù báyìí. Ibi báyìí ní ìfẹ́ kó yẹ pé ibi báyìí tẹ́ bá ń dìde ibi báyìí ó máa kọjá kínní nǹkan tí mo sọ yìí. We are starting again, let's go. Hey, don't worry, let's go. Always maintain that line. Let's go. Let's go. Let's go. Let's go. Let's go. Last one, last two, yes. Ooh la la. Hey! Everybody say do go. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ń bọ̀ níbà ẹ jọ̀ọ́ ẹ máa take it slow ẹ jọ̀ọ́ ká má kọlu ara wa o. Ẹ mọ line ẹ máa wo kíní ìkẹ́ máa fi mọ bí tẹ́ wà. Yeah, let's go. No time, mo. I'm going to be faster than before now. I'm going to be faster than before. Let's go. Leave the ball. Don't worry. I'll be faster. Just slowly. Hey, ẹ máa ní àwọn èèyàn ní boss wá slow. Ẹ náà lè slow dìde. Ẹ máa bá mi kà ó.
go, let's go, let's go, let's go, let's go, let's go. Don't worry. Touch. Last five each. Last five each. Go. Go slow. Just they go. They go.
bá ti mú ẹyọ kan ẹ máa mú bẹ́ẹ̀ bá ṣe rí ni. nǹkan tí mò ń sọ nìyẹn díẹ̀ ni ẹ má ní kí n lẹ́yìn sí tán bẹ́ẹ̀ yẹn ẹ fi bọ́ọ̀lù ẹ má mú bọ́ọ̀ ẹ fi bọ́ọ̀lù lẹ̀ tí bọ́ọ̀ bá ti lọ ẹ má mú bọ́ọ̀ sísè àwọn bíi wọn catching ball. Better. 5 to go. Better. Let's go. 1. 2. 3. Last 2. Better, don't worry. Last one. Better. Better. 1. Well play. 2. Three. That's eye. You're not putting the eye on the ball. Eyes on the ball. Better. Let's go. We are going now. 3. 4. Well play. 4. 5. Well play. 5. I'll stretch you to bed. 6. Well play. 6. 7. Baba. Tó bá yá ẹ máa gbéra yá. Let's go. Well play, let's go.
pọ̀jù kẹ̀ kò tó. Last one there. Ìdí kọ́kọ́ ń lọlẹ̀ kí ẹ kọ́ tó dé bọ́ọ̀ gan làwọn ń bẹ́ lọ mú bọ́ọ̀ lọ́rọ́ lọ mú kò sí wọn kò mátà tí bọ́ọ̀dì bá ṣe láàrin àbọ̀ gangan nàìjíríà yìí. Last one there. Hey. Last two there. Oh. Oh. Last one. Yeah, last one. Ṣé ẹ mẹ́rin gbùdù? Àdìbí fan Chelsea ni. Ẹ̀gbẹ́mi ọmọ bí ó ń do something àbí ó ń do something. Tọ́ba ṣì ń mú àwọn kípà tó kíp lẹ́yìn bóyá check báwọn kípà tá ti ń rà. Mendy ṣì wáyé ló wáyé di kẹ́pà náà. Kẹ́pà báwo? Àkọ́tọ̀ ìdìbò àyè gbogbo wọn. Ilé tó tún máa ń bẹ́ẹ̀ sí láti lè sọ fún un náà ní tàbí ọ̀sán Sanchez. Ó sì wá improve sí. No, bàbá Sanchez yẹn surprise mi. Ẹ̀ náà tí wá improve gan sí yẹn tó ti fẹ́ tó ti ń wò pé wọ́n máa tà dànù. Club ọkọ̀ mi ló ti kọ́kọ́ píìkì fọ́ọ̀mù ó ti wá da gan sí. Òun náà dáná tẹ́lẹ̀ yóò ṣe if you keep if you dey consist on silly mistake ó lè ti ṣe gbogbo iṣẹ́ kó lè má fi ìkan kékeré dàrú. Tí wọ́n bá ní pléyà gidi náà ó bá Player àwọn yẹn ya wèrè owó ìgbà rẹ̀. Ṣé pílẹ̀sì yẹn lẹ́ complain fún ni? No, òkè lè kó lọ. Ìgbókè rẹ̀ ń ṣe. Ẹ̀jẹ̀ bá mi gbówó ẹ̀ ṣe pé. Ṣé kàgbẹ́tà ò ṣètò ìta wà ní kàṣà rántí mọ́. Èyí tẹ fẹ́ mú bọ́ọ̀lù ẹ̀ gbọ́dọ̀ bá rẹ̀. Bẹ́ẹ̀ka kí lorúkọ ẹ̀ nígbà tó ń gbé bẹ́ẹ̀ka ṣe pé kí lorúkọ ẹ̀ wá ń kọ́. Escobar. Wọ́n pààyàn ni wọ́n pa ni. Èmi náà kúkú ṣe bẹ́ẹ̀ lásìkò náà tí náà yà rẹ̀. Last one. Don't change. Oh wait, let's go. Hey. Last one there. Hey, last one there. Sọ̀rọ̀ mi sọ̀rọ̀ ibi tó bá wù ní ẹ̀ máa sáà. Sọ̀rọ̀ mọ́ mi. Last one. Ṣe báyìí tíjà lọ ṣe máa ń rí nìyẹn nígbà tó gbé báyìí bọ̀ bẹ́ẹ̀ lọ tó ti lọ báyìí kò ní padà mọ́. Àbí ló bá dì í. Ó ti rẹ̀ mí o. Àbí pẹ̀lú sí díẹ̀. Lábọ̀ lè gbé màmí kan dì sílẹ̀ pa. Lẹ́sàn ló lè.